Ní báyìí tí a ti mọ̀ bí a ṣe ń ṣe forex, a ti mọ̀ bí a ṣe ń rà, bí a ṣe ń tà, a ti mọ àwọn tí ó ń kópa nínú ọjà forex, a ti mọ oríṣiríṣi owó orílẹ̀-èdè tí a lè máa rà, tí a lè máa tà nínú ọjà forex, a ti mọ àsìkò tí a lè máa ṣe rírà títà nínú ọjà forex. Báyìí ẹ jẹ́ ká wá ṣe àkójọpapọ̀ gbogbo àwọn nǹkan tí a ti kọ́ nínú fídíò yìí. Ṣùgbọ́n kó tó di wípé a wọnú revision fídíò yìí, ẹ jẹ́ ká bọwọ́ lu fídíò yìí, ẹ pín fídíò yìí, ẹ tún subscribe sí YouTube channel wa, ẹ tẹ̀lé wa ní orí Facebook, Instagram, Thread, TikTok. Tí ó bá wù yín láti máa ríru fídíò yìí wò ní ojú àwòrán yín. Báyìí ẹ jẹ́ ká tẹ̀síwájú láti ṣe àkójọpapọ̀ bí a ṣe ń ṣe rírà, títà àti àwọn tó ń kópa nínú ọjà forex. Kíláàsì wa yìí tá a ṣe kọjá a wo àwọn oríṣi currency pair èyí tá a ní. So màá ṣe revision fún wa láti lè tún rán wa létí nǹkan tí a ṣe ní last class àti fún àwọn tó yẹ pé bóyá wọ́n join wa late ẹ máa lè get revision yẹn now. So a wo currency pair. Mo sọ fún wa pé currency pair jẹ́ ìgbà tí a bá mú owó orílẹ̀-èdè kan tí a wá papọ̀ mọ́ orílẹ̀-èdè míì, torí pé nínú forex trading a ò lè dá trade owó orílẹ̀-èdè ẹyọ kan, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú owó orílẹ̀-èdè míì. Àpẹẹrẹ ni dọ́là àti náírà. Dọ́là ni owó tí wọ́n ná ní United States, náírà nìyí táwọn ná ní Nàìjíríà. So tá bá wá pa méjèèjì papọ̀, òun la tó lè ṣẹlẹ̀ trade ẹ̀ lórí forex trading. A kàn lè sọ pé mo fẹ́ dá trade dọ́là àbí mo fẹ́ dá trade náírà, ó gbọ́dọ̀ jẹ́ owó kan pẹ̀lú owó ìlú míì. A wá wo àpẹẹrẹ oríṣi mẹ́ta àwọn currency pair tá ní. Mo sọ fún wa wípé a ní major currency pair, a ní minor currency pair, a dẹ̀ tún ní exotic currency pair. Okay. Major currency pair. Major currency pair yìí jẹ́ àwọn currency tó jẹ́ wípé àwọn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn trader máa ń trade jù. Àwọn ni major. Mo sọ fún wa pé àǹfààní tó wà nínú ẹ̀ ni wípé spread èyí tó jẹ́ fee tí broker wa máa charge wa láti san lórí ìgbà tá bá ń trade major pair yìí ó kéré gan. Minor currency pair, spread tó wà níbí yìí òun tún tóbi díẹ̀, kò dàbí titi major currency pair. Àwọn minor currency yìí wà ní àwọn owó ìlú míì tó wà ní under major currency. Àwọn eléyìí ni major currency tá ní nínú forex trading tí wọ́n jẹ́ mẹ́jọ. Tí a bá wá yọ dọ́là yìí kúrò ńbẹ̀ tó jẹ́ USD yìí, tá bá yọ kúrò nínú àwọn owó méje tó kù yìí, tá wá ń fi wọ́n bọnú ara wọn láti lè trade, torí a ti mọ̀ pé a lè dá trade káàdì yìí. Àwa fẹ́ mú káàdì yìí, a fẹ́ papọ̀ mọ́ CHF yìí kó wá jẹ́ card CHF. Eléyìí ti jẹ́ minor currency pair. Tá bá mú euro ká papọ̀ mọ́ card, that is euro card, ó ti jẹ́ minor currency pair. Ṣùgbọ́n tá bá ti lè mú ìkan nínú àwọn 7 tó wà nísàlẹ̀ yìí, tá bá ti lè fi mọ́ dọ́là, ó ti di major currency pair. Minor currency pair. Exotic òun ni àwọn country tó wà underdeveloped àbí tó wà developed tí wọ́n wá pair owó wọn pẹ̀lú developed country currency. Ìlú tó yẹ pé ìdàgbàsókè ò tíì débẹ̀ tàbí wọ́n ṣẹ̀ wà ní process ìdàgbàsókè. A wá mú owó ìlú yẹn, a wá pair mọ́ owó ìlú tó jẹ́ pé àwọn ti ní ìdàgbàsókè bíi pounds, euro, New Zealand dollar tàbí dollar. A wá pa wọ́n pọ̀ láti lè trade ẹ̀. Àwọn yẹn ni exotic pairs tí mo dẹ̀ sọ fún wa pé a fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú exotic pairs. So a dẹ̀ wo trading order. Mo ṣàlàyé fún wa pé trading order jẹ́ ọ̀nà tí à ń gbà láti fi lè trade
ṣé mo fẹ́ buy àbí mo fẹ́ sell ní iye tí ọjà wà lọ́wọ́lọ́wọ́, àbí èmi fẹ́ ní sùúrù dìgbà tí ọjà máa cheap àbí dìgbà tí nǹkan máa wọ́n kí èmi tó lè máa tà. Market order, mo fẹ́ rà tàbí mo fẹ́ tà ní iye tí ọjà yẹn wà lọ́wọ́lọ́wọ́. Iye tí ọjà yẹn wà lọ́wọ́lọ́wọ́ òun ni mo fẹ́ rà tàbí tí mo fẹ́ tà ní market order. Pending order ni pé mo fẹ́ ṣe sùúrù o, mo sì ń wojú ọjà bóyá dáwọn Yorùbá ti tà wọ́n máa lè beat owó wọn down. Ìyẹn fún wa ní ààyè láti lè ná ọjà. Àwọn pending order. Àwọn pending order yìí àwọn náà wá lóríṣiríṣi ò tó pa máa ṣe sọ̀rọ̀ nípa wọn, ṣùgbọ́n eléyìí kàn wà fún wa láti lè mọ àwọn nǹkan tó jẹ́ bí basic thing nínú forex trading. So àwọn trading platforms èyí ibi táwa náà ti máa trade, mo sọ fún wa pé ká download ẹ̀ pé torí máa fún wa ní assignment. A nílò MetaTrader, a nílò TradingView, méjèèjì yìí la nílò. CTrader a ní ìdẹ orí ibi tí wọ́n ti lè trade náà ni, ṣùgbọ́n fún àwa báyìí a nídìí CTrader. A lè wá ní ìdẹ tó bá yá ìyẹn lọ́jọ́ iwájú, ṣùgbọ́n for now MetaTrader la fẹ́ lò àti TradingView. Mo lè sọ fún wa pé tá a bá fẹ́ download ẹ̀ kó má yẹ pé a máa lọ download game. Àwòrán ẹ̀ ni mo ti fi hàn wá yìí, bí àwòrán MetaTrader ṣe rí lélẹ̀. Eléyìí ti TradingView. So tó bá yẹ pé iPhone lẹ́ ń lò, ẹ lè lọ sí Apple Store yín, tàbí Android ẹ lọ sí Play Store láti download ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ download ẹ̀ sórí system yín náà, ẹ kàn tẹ download TradingView for PC. Ẹ máa rí process ẹ̀, ó máa wá work yín through process ẹ̀, ó wà very straightforward láti download ẹ̀. Same thing náà fún MetaTrader. Tẹ́ bá ti download ẹ̀, a máa kọ́ wa tá a bá ti parí ẹ̀kọ́ kan, a máa wá kọ́ wa ní bí a ṣe ń lo àwọn platform yìí. A máa kọ́ wa bá a ṣe ń lo àwọn platform yẹn. So ibi tá a dánu dúró sí ní last. Yes sir. Hello sir. Yeah, mo wà pẹ̀lú yín. Nínú àwọn apps tí à ń wò ní ìwà ẹ̀, a rí trade station. So òun náà ní ìdíkà download tàbí kò ní ìdíkà. No, mo sọ fún wa pé méjì táwa fẹ́ download lélẹ̀, MetaTrader yìí àti TradingView. Àwọn eléyìí jẹ́ àwọn application míì. Ṣé get? Àwọn eléyìí ìmíì ní ta ti lè fi trade, ṣùgbọ́n ìta fẹ́ máa lò lélẹ̀ MetaTrader la fẹ́ lò àti TradingView. Inú mi dùn wípé ẹ ti mọ ohun tí forex jẹ́, ẹ ti mọ bí ẹ ṣe lè wọlé, bí ẹ ṣe lè máa ṣe rírà títà, ẹ ti mọ àwọn tó ń kópa nínú ọjà forex, ẹ ti mọ àwọn oríṣiríṣi owó tó wà ní ọjà forex. Ṣùgbọ́n ètò ẹ̀kọ́ yín ò tí parí síbí yìí. Tí ó bá wù yín láti tẹ̀síwájú láti máa kọ́ sí bí a ṣe lè máa ṣe rírà títà nínú ọjà forex, láti ní ìmọ̀ tó dájú bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà forex, ẹ ní láti tẹ̀lé profile wa, ẹ subscribe sí YouTube channel wa, Facebook ẹ tẹ̀lé wa, Instagram ẹ tẹ̀lé wa, TikTok ẹ tẹ̀lé wa, Thread ẹ tẹ̀lé wa. Ẹ tún lè darapọ̀ mọ́ wa ní yàrá akẹ́kọ̀ọ́ wa ní ìlú Ìbàdàn, Mọ́kọ́lá ní a wà. Fún ẹ̀yin náà tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tẹ́ ẹ sí ní ìlú Ìbàdàn, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Ó rọrùn láti gbẹ̀kọ́, láti kọ́ bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà forex ní online class wa. Gbogbo àwọn fídíò tí a bá ti ṣe la máa record, tí a máa fún yín ní link ẹ̀ tẹ́ tún lè máa wò. Nínú online class yìí, ẹ lè bi mí ní ìbéèrè, mo tún lè bi yín ní ìbéèrè. Online video interactive class ni. Màá máa gbọ́ yín, ẹ máa gbọ́ mi. Mo lè bi yín ní ìbéèrè, ẹ lè bi mí ní ìbéèrè. A máa wòra through video cam. Ẹ ṣé. Báyìí, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà forex. Ẹ má ṣe gbàgbé láti tẹ bíbí fún fídíò tí ó ń bọ̀ ní ọ̀nà. Fún ẹ̀yin náà tẹ́ fẹ́ máa ṣe crypto, stocks, commodity àti index market, a ní àwọn fídíò tó lè ràn yín lọ́wọ́. Ẹ subscribe, ẹ ṣé.